Olúwa ṣèyí ó mọ̀mọ́ kó dùn. Esther ṣe bí wọ́n ní mò ń pè ọmọ kan bí ẹgbàágbèje lórí ọmọ ní okú ọdún mo ló sì kó yẹ dùn okú àṣeyẹ ní okú ayẹyẹ orí kádùn ọlọ́run mọ́lá ò mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ ọlọ́run ọba mo ló gbó bí olúgbógbó tí ń gbó wà á gbó bí olúgbógbó tí ń gbó nílẹ̀ ayé ikú òjijì ò wá nípa ọ́ ìwọ ò wá ní báwọn kó ní rèwerèwe àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ́lẹ̀ yípẹ́ lọ́lọ́run ọba òhòrè gangan oríire ọlọ́run mọ́lá ni mò ń ké sí ọ́ òní wá ní sọjọ́ bí rẹ gangan adùnmáàdán arẹwà lóbìnrin àṣẹ ìsàmọ́dún mo lọ́dún ayọ̀ ọdún ire ọdún ìdùnnú lọ́mọ ṣe kórìíwá jẹ́ ogbó bí olúgbógbó tí gbó kórìíwá dákun kó jẹ́ ogbó bí olúgbógbó tí ń gbó nílẹ̀ ayé ìwọ ò máa ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ èèlà ìhà láwòrán bí ọba mi òkú ní jẹ́ òkánjú kú ó mọ̀ pé bó bá dọ̀dún horógbó àgbò bó bá dọ̀dún obì kàṣà iyọ́ ní ọdọọdún ńlá ọmọ rí ọwọ́ sí rere ire lójú owó ń rí mo ló ní kí kábàámọ̀ bẹnu ìgbà rẹ tí ń wá ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú láṣẹ Elédùmarè ọba ọlọ́run ọba mi ò ní mọ̀ ọlọ́run ọba mi ò ní tẹ́ ọ èèlà ìhà láwòrán bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ ìwọ ò wá ní ṣánkú máhùn bí rẹ lójú ayé rẹ ò wá ní doríkodò bí ẹ̀rọ àfàmì àsìkò rẹ tí ń wá ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú láṣẹ Elédùmarè ọba òhòrè gangan olúwa ṣe díyàt ló rán mi wá bí òhò iye Àníkẹ́ ló rán mi wá òun ló ní wá kí yọ ó ní Àkànní Akewi dákun gbẹ̀rànlẹ̀ kò dìde wá bá ń kẹ́ni mi dáadáa èèyàn pàtàkì tí mo bá ròde ni àmọ́lẹ́wá olúwa ṣèyí ẹlẹ́yinjú ẹ̀gẹ́ wọn àbíwá tútù bí àdàbàṣá ni mo pé ó bá ń kí o àdùnmáàdán arẹwà lóbìnrin ni ọmọ kan bí ẹgbàágbèje lórí ọmọ ní í ṣe ìwọ ò wá ní kú fọ́tayọ ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe àjíǹde ara yóò mọ jẹ́ ara rẹ yóò sì mọ́lẹ̀ ní lágbára lọ́wọ́ ọlọ́run ọba ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ olúwa ṣèyí járe lé o Esther dákun jẹ́ ń bá ọ̀dẹ́nu gadi ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni mébí wọ́n lọ́mọ ajàmẹ̀kùn gbàdí olóró yìí tó ń ṣe bí wọ́n ni mò ń pè ọmọ afúnilégbò tóbi ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni Esther ó mọ̀ pé ẹ̀yin lọ́mọ arígbá ńlá bò wó ọmọ arí kòkòrò mọ́dẹ̀ mébí wọ́n lọ́mọ odi méje kòkòrò tí ń jẹ́gbà tó ní sígbà balẹ̀ kúkókó ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni Esther mo ló kú ọdún oríire mo ló sì kú àṣeyẹ ni olúwa ṣe ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba ǹjẹ́ tán bá ní ta ní nkọrin wíkí ọlá tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibulahi tara ń fẹ́ Àkànní Akewi Agbaye lórúkọ tèmi.